lọ́tún àjọwé lósì àpapọ̀ àfihàn mọ́ ewé eléyìí ni mo pè léwé gbégbé èyí ni ahùn ìdí tí mo fi ń fi gbogbo nǹkan yìí hàn máa gbọ́ tó mọ̀ pé mo ṣàlàyé fún ọ lórí ewé gbégbé tó o bá ti fi gbogbo àwọn èròjà yòókù tí mo tọ́ka sí ń fún ọ tó o kọ́ ọmọ wípé ogun ká mi mọ́nú igbó mo dolú igbó ogun ká mi mọ́nú ọ̀dàn mo dolú ọ̀dàn ogun ká mi mọ́ pàlàpàlà abẹ́ òkìtì mo dolú esusun lọ́jọ́ tó bá burú gbégbé ni kó o fi gbé mi kúrò nínú ibi èèfò gbé mi fò láàlà kúrò níbẹ̀ òtútù yọ mí ọ̀pọ̀ yọ mí èèwọ̀ òrìṣà ẹyẹlé òní gbọ́ pákó kò kú sógun náwà yìí ọdún tó sì rí ewé ahùn ọ̀rọ̀ mi yọ ńgbọ́ bá pé èlò yòókù ewé orí ń là á fi ṣe ọba ti wá parí ẹ̀ tán ọwọ́ àmọ́ pé mo jáwé ahùn sáhùn jẹ́ o mo jáwé ahùn sáhùn jẹ́ ìràwé igbó kì í ń gbó ìràwé ọ̀dàn kì í ọ̀dàn àwo tí a ṣe kò ní ń wá o àjáwé ahùn sáhùn jẹ́ torí gbogbo tí mo fi gbogbo nǹkan yìí hàn sọ̀rọ̀ mi yọ àwọn bàbá mọ́nímọ́ní àwọn bàbá mọ̀yànmọ̀yàn ọ̀gbọ́n bí wọ́n ti máa wí ni wọ́n ló lórí ẹgbẹ́ ìrebi bọ̀rọ̀ kìíní ìrajò ǹjẹ́ bí mo bá rajò tí wọn bá sí léta ní wọlé mi dèní ọmọ ẹni ní wọlé ẹni dèní sórí ìyá kin. ó bá lè ní. ń gbà. bá lè ní. ń bọ̀ ìfúra làgbà ògùn. níbo ló dà. bá lè mi. mo ń bọ̀. nínú igbó yìí. ẹ wá dáràn ìwọ ta ló yìnbọn láàrin yín ẹ̀yin ọmọ ọkọ tí ìbọn jẹ ni kí ni jẹ erin gbẹnu gbọbọ kíkẹ lórúkọ tí wọn pè bọn ẹfọ gbẹnu jùfọ yẹwò lórúkọ tá a pẹtù akíndébọsì ọmọ alágbogbo dẹ lórúkọ tá a pàdà ọwọ́ wa ní sọ̀tọ̀ ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ. ajá mi ti bá gbé yín jù lọ mi ti bá gbé ọ̀rọ̀ lè fi àwọn pa. ló gbà bẹ́ẹ̀ o ló gbà bẹ́ẹ̀ o. ẹ̀mí lọ sí fún yín ìwọ lọ rí wọn èyí lè wá pàlúrù. ọgbọ́n kìlàkìtà àjànà kú mi ọlọ́rẹ̀ yàdá. ìwọ. ọgbọ́n yíyọ ẹkùn mi ọlọ́rẹ̀ yọ bẹ́ẹ̀. ó sì kò mí lónìí oko èmi. àrò ni mà jà tọ́pàdé ọ̀nì wàràkà lálẹ́ odò èmi lọ pàdé lónìí wọ́n jọ tapatapa. ẹ̀rí rẹ̀ sì pa mí. ìwọ. ó sì lè kúyà. níbo ló ti wá tó wá mú mi. èmi mà ní. àtẹ́sọ àtẹ̀wù náà bọ̀ ọ́lẹ̀. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. bọ́ọ̀ bá lọ gbẹ́ bí ẹyẹ olúgbẹ́ bọ́ọ̀ mọ̀ràn bí àbábílẹ̀ yẹ gbọ́n ni tọ́ bá lọ gbọ́ ọmọ yóò gbé nù karahun èmi yóò sọ fún ọgbọ́n ọmọ tó kéré ní ayé ha. panu rẹ mọ ìtẹ́bẹ̀ ni òyí ọ àrísí ìtàsí
àrìsítàsì òrísìsìtà yóò wọ ọdẹ ọlọ́fin ni wọ́n. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n sọdẹ lọ. wọ́n pa erin sígbó olúkókó mojo. wọ́n pa ẹ̀fọ̀sọ́dẹ̀ rẹ̀kùrẹ̀kù. wọ́n pa àgbọ̀nrín kẹgàlàjà oníkolu àdákásí sẹ́sà lábẹ́. wọ́n ló kú ní àwọn àánú ẹ má jà ifá ní tukú padì ọmọ àtọ sẹmi ní gbókùn ọmọ àgbọnà dìbò wu lálágbẹ̀dẹ ọ̀run lágbàrọ̀ wu ló ń sọ̀nà bẹ̀. ìwọ ẹni ẹ̀pà kọ́lọ́bójú ayé wọn gbáyé korí omi. ìwọ wọ́n mú ọ̀dà tí wọ́n fi pákájà lẹ̀ ó dẹ̀rì ìjà lọ. ìwọ bọ́bá kò ní akọ́lá orí rẹ̀ wọ́n sọ wọ́n sọ ní ẹ̀ bí ẹ̀kẹ́rẹ́ bá gbé ọwọ́ rẹ̀ ní kì í bá kọ́ ni ọ̀dọ́gbọ̀n ní kẹrẹ kí dàrẹ́ bá kọ́ kí dàrẹ́ bá kọ́. àjíjọrí dáwọ́ ní gidi káfẹ́ kí dákọ̀ olóhùn ní jáde. dá padà. èyí dà mí sí kọ́ ń tó wèrè olórí ní kò torí ẹ̀ kí dàrẹ́ bá kọ́ ọ̀dọ́gbọ̀n ní kẹrẹ kí dàrẹ́ bá kọ́. èmi mà ní. àṣẹ náà nínú fi jó ijó. èmi jìgá nù gbọ́kẹ̀rẹ̀ wàrọ̀. àṣẹ òrùn lòrùn fi gàdà. ọ̀kàrẹ̀. ẹ mú ọ̀gbọ́dọ̀ borí ti lágbàjẹ́ àbá àwọn ọ̀gbọ́dọ̀ bá jẹ́ kí dàrẹ́ bá. fanu ẹ mọ ikú ní gbàjọlá rẹ wúrẹ àràbà wà jà lára eruku ní ẹgbẹ tí bẹ lójúde kòtó bàtà tádìyẹ bá bọ iná ní ọ̀pọ̀. níwọ níwọ níbi òjò bá bọ ọjọ́ nípa sí ọkọ mi ò kó èèmọ̀ lónìí. alọ́lágadé bá o ajẹgboro dàgbà àníṣàjì kẹlọ́pẹ́ ẹnì kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòye wẹ̀. akẹ́kẹ́ lásà èso ọ̀rọ̀ balẹ̀ fún yẹ̀mùyẹ̀mù gbígbá ńlá bá korí ebè akó kẹ̀kẹ́ rírí. o tó bẹ́ẹ̀ onílé náà onílé náà àkàrà dìbò akọrọ ní dẹwẹ gbẹgbẹ àṣìwò ní kojú wí náà ọkùnrin rẹ oníbìrẹ tó yẹ ìrọ̀lọ́ àbọ̀ ọ̀rúnmìlà gbọ́dọ̀ lọ́rùn kọjá gọ́fà gbọ́dọ̀ máa ríra. ẹsọ yìí. irọ́ mídàdà rí bá lugi. lóògùn ọbẹ̀. ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. akakalasa ọ̀tẹ̀mọ̀lìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kẹ lọ́sábà fún ọlọ́gbọ̀n sọ ń ju abẹ́rẹ́ rẹ gbọ́rọ̀ náà àwọn ẹ̀ta kọ́rọ́bójú ayé wọn gbé ayé korí omi wọn mú ọ̀já tí wọn fi pa kájà lẹ̀ bí dàdà bèrè bá lu kí abẹ́kù ẹ̀yẹ́ mọ̀ yìí ọ̀yẹ́ pàgbó yí mi ká ọ̀yẹ́ àtẹ́gùn. gbogbo òlu ti tú wọ́n ti gba gbogbo òlu run pátápátá. mọ́dù ọ́ wọ̀mí àsìkò èyí ò kọ́ láwà yìí mú akínlájà àti wọ́n àti ẹ̀kẹ́ máa sá lọ. wọ́n tẹ̀lé yín wọ́n tẹ̀lé. ọba alákírákírá méjì ọba lùfọ̀ méjì ìwérí ọ̀nà kẹtìmọ́rin débi ó dàbí àná. agbọ́n mo ti sọ fún ọ pé kò síbi tó lọ bó ti wulẹ̀ kẹsìn rẹ̀ ó mẹ́rẹ́ sátó ẹ kú wájú báyìí ní ọmọ kílẹ̀ ìwọ mẹ́bọ́ lọ́lọ́gùn ni agbọ́n ọ̀dàgbọ́n lọ́lọ́ni ọ̀gbọ́dọ̀ kọ́ ohun èmi tí mo já gbọ́ òkú ọmọlúwo ọ̀pẹ ọ̀gbọ́dọ̀ kọ́ ohun mọ́lẹ̀ èké náà wọ́jà rẹ̀ ká ekukeku ní gbọ́ ẹyẹkẹyẹ nírọ̀ bàbá lọ́gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ pàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ bẹ́ẹ̀. ọ̀dọ̀ bẹ́lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fọ́. irọ́ yín lẹ pa sanga abèsodùrùkú òun ló ṣe bájọ́ náà fún àwòrán òrìṣà ó lóun ò lórókún ẹjọ́ torí bájọ́ wọn bá ti dẹjọ́ tán orókún wọn á di tọ́ba mákì. fanu ẹ mọ irú tu aboríkẹ àtẹlẹsẹ abẹnẹ jíjà adébọfọ abẹfẹlẹ onígbàjámọ ti bẹrí bẹ sọ kedere la bójú ẹja lómi tẹ̀ntẹ́ lọ́jọ́ alákẹ́ odò wọn náà wo yẹrẹyẹrẹ ojú onígbàjámọ̀ onísọ́mọ́lẹ̀ dáná mẹ́ ìbọn ìwọ igi búkú bá dúpọ̀ tó kú ló kọjá gbè orílẹ̀ gbàgbé ló kọ tí wọ́n fi ẹ̀kú alamọ̀ndé oko tó ti inú egbò rẹ̀ ọmọ jáde ló kọ tí wọ́n fi ẹ̀yà òkú lẹ́lẹ́jà ta ayé kú onígbórí àtẹ ìwọ. ilẹ̀ ìlọ́dẹ kámẹ́lẹ́ wọn káfi tó yẹ lẹ́wọ̀n kápò kẹtẹ káfi ìrànlẹ̀ kan wọ́n wá gbà wúyẹ́ kàtà wọ́n fi pẹ́lẹ́ olókètè jẹ. àwọn ọmọ bọ̀ kírun rẹ̀ wọ́n bí náà kí ọdún ẹ̀ lórí ẹ̀. ilé bá ṣe wúlẹ̀ mọ́lẹ̀ wúlẹ̀ oṣù sí ibi àtàkùtàn mọ́lá kùtà oṣù sí náà kùrẹ̀ kù nípa àkúrò tó ọjọ́ náà. ilẹ̀
ilẹ̀ ilẹ̀ ilẹ̀ ilẹ̀ àwọn tó rí òfin rẹ ṣe ẹ̀mí àmọ́ tó bọ́ lára wèrè tó bá wù ọ́ fìgbésí ayé ẹ ṣe kó o ṣáàtì lọ rèé gbèkúrú jẹlú ẹ bọ́ra ilẹ̀ ilẹ̀ ẹ wọ ẹyẹ ọmọ yìí ìwọ oyè wa kan ẹ wá kan bódòdó ẹ gbé jáde ẹ jẹ́ gbóyè dẹrú aṣọ òjú báyìí lọ. ẹ gbà mí o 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 ẹ gbà mí o. ẹmu ọyẹ ẹlẹ gbọdọ lọ ọyẹ ẹlẹ gbọdọ lọ òní lọ ẹlẹ mú òní. wọ́n ṣe wá lè tó bá ọ oríire ẹ tẹ̀lé dájúdájú ibi ló gbà lù. ọ̀nà rẹ̀ ọ̀gá òkè lára ló sọ. ìlọ́yà ẹ fún bẹ́ẹ̀dì. mo rí ní ìsìn. ẹ jẹ mọ rẹ. ẹni aríyàn yín nìsín. ajá níbi tí n bá gbé yìí mi ò ní yọ. àgbo níbi tí n bá kọ ọ̀rẹ́ ò lè tú lẹ́hùn. torí dẹ́dẹ̀dẹ́dẹ́ adájá kí bàbá alágùn bàbá rẹ má ti jọjọ lójú àmì tó fẹ́ máa rí lọ. làwọn míì bá tán. ẹ gbà. kí ló dé. kódà ìgbà tá à ń bọ̀ sùn látọ̀ọ̀kan láti arábìnrin mi láti tún wọ́n bí àbárí mọ́. njọ ababẹ ewé njọ náà léwé kú njọ tá a bá bẹ mọ ni màá rọ ọjọ́ àkéréjù kan bá talẹ̀ ń pa njọ náà nìran alákejì. ṣé a rí gbogbo yìí ẹ sọdẹrú ẹ bẹ́gi ẹ tú gbogbo takun lẹ́yìn ẹ sọgbẹ́ ìdìgbòro torí ẹni tẹ́ ẹ kọ̀ tẹ́ lẹ́ẹ̀rí mọ́ yìí pẹ̀lú àpẹẹrẹ tí mo wò yìí a gbọ́dọ̀ fi náà sórí òrùlé sùn
kọ́rọ̀ rẹ̀ má dàbí àkẹ́kù ejò kọ́ mọ́ dọ́jọ́ iwájú kọ́ máa lọ rè sọ̀rọ̀ bí agbọ́n abẹ́gbọ́ ọyọ́ àfira abẹ́rẹ́ bí ojú ọjọ́ ṣe wá tutù mínímíní gbogbo ẹ̀ tí wàá rẹwà ẹ sá máa rọra ń bẹ̀rù ẹ má lọ gbẹ́sẹ̀ lé ó ga o ẹ má rọra o. Adéjọkẹ́ kí ni kókó tá a wá ṣe lódò ìpàtó a kàn lódò bẹ́ẹ̀ a sì tún bọ̀ bẹ́ẹ̀ kò ní nǹkan kan pínrín tá a lọ ṣe lódò. bẹ́ẹ̀ ń tiẹ̀ rí ẹ̀yin ọ̀rẹ́ mi ǹjẹ́ mọ̀ nǹkan kan ká ní wípé wọn ò jáde lónìí ni ìta ń wí ìkọlà bá máa wí àmọ́ bí mo sì ṣe wá jáde iṣẹ́ lára mi wá fẹ́rẹ̀. Adéjọkẹ́ ṣé bí tí n bá wálé rẹ tí n bá ní kó jájọ jáde pé kò tí a jọ nájú síta o ó sọ wípé ọlọ bí kò sọ pé ó rí ọ o bí kò sọ pé ara ń ru ọ o bí kò sọ pé ó fẹ́ sùn o. bí ti máa ń ṣèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nù. ẹ̀yin ọ̀rẹ́ wa ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ ó yá sọ lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa Abilakin ó ní mo fẹ́ sọ o ṣé ẹ rí i pé ìṣe rẹ̀ kò jọ ti tèèyàn gidi ni. ìmọ̀ pé wọn náà lákìyèsí rẹ̀ láàrin gbogbo wa bá a ṣe jọ mọ́ rìn pọ̀ tó ìwà rẹ̀ kò jọ bíi tẹranko bí à ń jẹun nù bí àbàmì èèyàn. ó tó ń bí ẹ bá déhùn ẹ dalẹ̀ n ò tètè mọ orí èèyàn tẹ́ jẹ́ nìyẹn bí n bá ti mọ̀ ni n ò ní fi kankan nù yín ṣe ọ̀rẹ́ àṣepé bẹ́ẹ̀ ṣe rí yìí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ní àfi kẹ́yìn méjì kẹ́ máa ṣe tọ́tọ́tọ́tọ́ káàkiri ká dúpẹ́ lọ́wọ́ orí tó jẹ́ kẹ́ ẹ mọ àwọn òbí tó bí mi bóyá ṣe lè bá sọ wípé igi inú igbó kan ló bí mi o àbí nǹkan kan ló ṣe nǹkan kan ẹ wá jẹ́ kí nǹkan kan tí ò yé yín kó yé yín o ọjọ́ tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá sọ̀rọ̀ Abilakin mi tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ̀ níbàjẹ́ ilẹ̀ tẹ́ ń wò yìí yóò ga jòkè lọ fún yín. dákun Àjọkẹ́ sójú ọ̀rọ̀ Abilakin lọ ni. ẹ̀yin onírànú. wọ́n Àjọkẹ́ ọ̀rọ̀ yóò tí ì lè tó báyìí Abilakin ṣe wá lè dètú láàrin ó tiẹ̀ sí ní sùúrù náà. Abilakin ó sì lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí inú mi á sì dùn bó o bá lè gba ohun tí mo fẹ́ sọ. mo ń gbọ́. Abilakin bó o ti máa ń rìn lóru bí ọ̀rọ̀ inú igi yẹn kò tẹ́ mi lọ́rùn rárá mo fẹ́ kí o tètè máa yára padà sílé yín. Adéjọkẹ́ wo bàbá mi máa ń sọ̀rọ̀ kan wọ́n ní alẹ́ òní lẹ́ kọ́ mi jò mọ́rin tọ́mọ eku ló léwu sí nǹkan kan. lóòótọ́ ni àwọn bàbá mi náà máa sọ wípé orí o mẹ́ni ọ̀wọ̀ ẹni abíire kan kì í rìn ìrù Abilakin má máa rìn lóru bí ọ̀rọ̀. lóòótọ́ ló sọ Adéjọkẹ́ àmọ́ obìnrin tó jẹ́ ó jẹ́ kó o máa sọ báwọn kò séwu. wò ó á dùn mọ́ mi nú bó bá lè yí ìrìn rẹ padà nítorí wípé ọ̀tọ̀ ni ojú tí àwọn ará mi yòókù yóò máa fi wò wọ́n lè rò wípé o ò lẹ́ni tó ń bá ọ sọ̀rọ̀ àbí o ò jámọ́ nǹkan kan. ọ̀dà ṣé n tó fẹ́ nu mo ti gbọ́ wọn ṣàtúnṣe. bó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń pa ọ lẹ́sẹ̀ síwájú díẹ̀ sí. Adéjọkẹ́ bá mi rè ó ti máa retí rẹ wá máa lọ wọn ó ti máa wọ́ọ̀kì jẹ́mi náà máa bá tèmi lọ. bẹ́ẹ̀ ń tiẹ̀ rí tètè máa ṣí àkó mọ́ lọ. Adéjọkẹ́ ó dàbọ̀ ó dàbọ̀ mo fẹ́ lẹ́jọ́ àṣeyàn. kó o ṣí à ń lẹ̀ o. orí ṣákélé bí ẹran orí ìrẹsì Abilakin mi ìbádẹ́wùn mi kí Abilakin kó jẹ́ adé orí èmi Adéjọkẹ́ àmọ́
tọ́jú orí ńkọ́ àti wípé mi ò mọ ìyà tóun fúnra rẹ̀ gan yóò kọ sí i mo mọ̀ dájú wípé elédùà kọ́ mi mọ̀ ṣe. ó dàbọ̀ o. Abílákin ìyá mi ń bẹ ń yẹ̀wò nísìn wọ́n ń bọ̀ ń tàmú bàbá mi ti jáde bí ìyá mi bá ti wá bóde gbogbo ohun tó bá fẹ́ pátápátá ní jíjẹ ni o sọ fún wọn o. o ti gbọ́ wọ́n ti jú ọ. ó kó àlejò mi. sálejò rẹ̀ rè Abílákin ǹlẹ́ o ní ọkọ mi gbogbo ilé ń kọ́ kí mo lè fi sọmọ ìlàlejò ìyá mi gbogbo ohun tá a bá ti nílé pátápátá ni ẹ gbé síta gbogbo ẹni ká fi ṣe Abílákin lálejò. láni ọkà wání. wo dákun lọ́ọ́ bá ń lọ rèé bẹ́ẹ̀ sulé náà kó o gúnyàn kó fẹ́ lẹ́bí etí ká lè tètè fi ṣàlejò wa lálejò ó yá gbéra ńlẹ̀ mọ̀dé tàn yá wa. kíákíá. bàbá mi rẹ ńkọ́ ìyá mi rẹ ńkọ́ Adéjọkẹ́ jẹ́ ń lọ rèé bá ọmọ ìfọwọ́kúná kó lè yá ńgbẹ́ bá fi jẹun tán bàbá yín òde. ẹ mọ̀ pẹ́ o. wọ́n jẹyàn. ẹ jiyàn. kò sí wàhálà bó bá jẹ́ tiyán ni Ọlọ́run fi rán ìyá mi ni wọ́n rò ó yóò fẹ́lẹ́ bí etí báyìí. Balógun inú mi dùn èmi ni mo ránṣẹ́ pè yín ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì tí èmi yín jọ fẹ́ fi ẹnu ẹ̀ jóná láàrin ara wa ṣùgbọ́n mo wò wípé ẹ lè wá ń wá kí n má ṣe yín lálejò lẹ́mu èyí tó kọ́kọ́ ṣáájú. òpin ni ní sọlá àgbàjù ìlẹ́jẹ̀ ńlẹ̀ yìí èèyàn tó bá pè mí tí mo bá jẹ́ olúwa ẹ̀ tí mo jẹun àbí mo mu tí lọ́dọ̀ ẹ̀ olúwa ẹ̀ tóbi lọ́ọ̀ mi ni. bẹ́ẹ̀ni. torí a tó ti létọ̀ lèmi náà fúnra. ìfẹ́ la fi ń bára wa lò lọ́jọ́ tó ti pẹ́ ìfẹ́ ọ̀hún ò ní rẹ́jà láàrin ara wa. lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ bàbá baálẹ̀ gbéṣẹ́ kan lé àlọ́ wọ́n ní ká yanjú rẹ̀ láàrin àwọn ẹbí apálára àti tìlànlóyìn. n tó dùn mí tàbí tí mo gbọ́ lórí rẹ̀ ni wípé wọ́n lè fa àwọn ọmọ apálára ẹ fà wọ́n bọ̀dí ẹni ńlá àfi bí wọ́n bá gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ láńlóyìn èsè. bẹ́ẹ̀ ni kọ̀mọ́ wọ̀ ló léwu ẹlẹ́nu rírì ló lámùyẹ́ èmi ni mo wà lẹ́yìn wọn àwù ẹ̀dùn náà bọ́ bá ṣe wu ni là á ṣe é sòsà ẹni àwọn táwọn wí hàn ní ọ̀nìlẹ̀ sọ fáwọn ọmọ láńlóyìn wọn ó ṣe sùúrù àwọn ọmọ táwọn wí wọ́n ti kọjá àwọn ọmọ tí wọ́n máa jẹ mógún wọ́n ti dàgbà wọ́n ti tójú bọ́ ẹnì kankan ò ní máa pàfin ládùúgbò àrán fún wọn kí wọ́n gbà bọ́bá wa jẹ́ pé owó ni ẹ fẹ́ èmi ṣe tán wọ́n dàwó wọn padà fún wọn káà náà ò sì ṣèṣe ogbè tí fòǹfò lòun wọn ò fi lẹ́lẹ̀ fẹ́ ní onílẹ̀ awù. Balógun ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn méjèèjì. sàásẹ̀ ìmọ̀ tẹ̀túfù ajá ni àbí kí la fẹ́ tẹ̀wé inú báńkì ìyá mi lóko gbogbo tí ń ṣẹlẹ̀ gbogbo tí gbogbo wa fojú tó ní àwa náà sọ méke nù lu ìṣojú wa ló ṣe ń bí ọ̀rọ̀ dé dúró òun ẹ jẹ́ n ó fi nǹkan lẹ̀fẹ́ ní oní nǹkan ẹ̀ bọ́ bá jẹ́ tó owó èmi ọ̀sán. nínú ìṣẹ̀dálẹ̀ Yorùbá àtòfin wọn. Balógun. agbógun lérí. Balógun. èsè. olóyè ẹ má bínú ẹ má bínú. ẹ wá gbà mí kí ni ìṣẹ̀lẹ̀ yìí ọ̀rọ̀ Balógun mà ti ń fa kèsì ọ̀rọ̀ pé ògùngùn ni sí ò tí ì máa tọ́ bọ ọpọlọ rẹ̀ báyìí a jọ ń sọ̀rọ̀ lọ ó yé mi ó ti yé mi o ọ̀dọ̀ ọ̀rọ̀ sáwùyù ká má bàa rí yanjú àbí ẹ pé ó lè rẹ tọ́ bẹ́ẹ̀ lé ni bí rẹ̀ sì tún kẹ̀kan n ò ní fi Ọlọ́run lẹ̀ àwọn ọmọ láńlóyìn ló sì nílẹ̀ wọn o
ẹran tí ìgbà táwa náà bá ní sí láyé mọ́ ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe lẹ́yìn wa nìyí àbí amẹni kú ọkàn ni. Abilakin. Adéjọkẹ́ Ilé wa náà ló ti mọ̀ wẹ́rẹ́ wọn. àbí inú mi ti ẹ̀ dùn. Àmọ́ inú mi ò bá dùn bó bá lè ṣe kinní kan fún mi. Kí lẹ tún fẹ́ o kí n ṣe fún yín? Inú mi ò bá dùn bó bá lè mú mi lọ sílé yín báyìí kémi náà lọ mọ lé yín kí n lọ mọ ohun òbí rẹ. Adéjọkẹ́ ò bá sì jà ní sùúrù ọ mọ̀ pé pẹ̀lẹ́ kùtù la fi pàmùtù kúrò pẹ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan báyìí la ayọ̀ ṣẹlẹ̀ fún tó ti gbọ́. Olórí àbètí dìdì kí nìkan tó wà ń bẹ kó mú mi lọ lé yín olóòlè mú mi lọ. A wá jẹ́ pé ohun tó ń sọ ń gbòòrò gbòǹgbò òótọ́ ni kò dá ìyá ni ẹ pé ò ní ìran ò lẹ́bí. Adéjọkẹ́ ìwọ ọ̀rọ̀ wo nu n ò nífẹ̀ẹ́ rẹ o ṣé báwọn aráàlú bọ́n bá tiẹ̀ sọ pé bí mo ṣe rí ni bí mo ṣe rí sọ yẹ kí wọn náà mọ báwọn ṣe ìwọ náà tó máa pẹ̀lú ọ̀bọ jáwúrà Adéjọkẹ́ n ò nífẹ̀ẹ́ rẹ o n ò nífẹ̀ẹ́ rẹ o. wọ́n bínú torí pé èmi nìkan náà ni mò ń gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń gbòòrò. ṣebí wọ́n mọ̀ mi báwọn aráàlú bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀ kò yẹ kí wọn náà máa bá wọn sọ Adéjọkẹ́ ẹlẹ́nu ló lámòye ní tó bá wù wọ́n ni wọ́n máa sọ tọ́ ẹ pé n tó fẹ́ nu bó ṣe tán àti ṣèfẹ́ nù rẹ àmọ́ tó bá ti dọ̀tún la wọn mọ̀ ọ́ lọ́lé wa. ẹ ò ṣe o àmọ́ sọ wàá bínú mọ́. àwọn ò bínú. bó bá jẹ́ pé ò bínú lóòótọ́ ó yá rẹ́rìn-ín rúkèrúkè. Adéjọkẹ́ mi. bá àwọn obìnrin èmi àti àlejò ara. Àgbẹ̀kùn jákò gbọ́dọ̀. Èmi ò gbọ́dọ̀ gbọ́ àgbà àparò tí pakuru mọ́ lóko. Ẹ kúlé o, ẹ kúlé o. Ìyá Àjọkẹ́. Ó bá lè ní. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ bá lè. Ẹ kúrìn. Ta ló béèrè mi lóde? Àlejò kọ̀ọ̀kan ò béèrè yín. Sírù mi ò wá rí yàfẹ́ yóò dejò máa ń lọ bí. Ẹ ṣe àjòjì kankan ọ̀tẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí lónìí. Ẹnìkan kò wá yín wá àfi ọ̀rẹ́ Adéjọkẹ́ tó wá. Iná ò ní jó lóko kí mọ̀ jàlá ọmọ délé rò. Ọ̀rẹ́ Adéjọkẹ́ ń lọ wá. Bẹ́ẹ̀ni. Ó ń darí. Àwọn náà mo pa lẹ́sẹ̀dá tí mo wọlé padà. sí èsì pé èèyàn wá bàbá wálé tẹ̀ ẹ̀rán ti jíṣẹ́. ìràrin náà la wà látàárọ̀ abáàkú àárín ni ó ṣeé ṣe òfò á ti wà láàrin obì. òfò á wà láàrin obì. ǹjẹ́ alọ́lákadé fá awo ni ajẹ̀gbọ́dàgbà ní sájì kan lọ́pàá ẹnì kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ fún eégún ògùdọ̀ ní babaláwo ńjọ́ tẹ́gùn bá ná babaláwo ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná nípa lọ́rùn o a nípa lọ́rùn o mo pè ọ́ sí mẹ́rẹ́ntẹ́lú mo pè ọ́ sí wọ̀nràn mo pè ọ́ sí mẹ́sì àgbò níbi ojúmọ́ tí máa wálé ayé àpẹẹrẹ kan lọ sọ mí látọ̀dọ̀ olóyè tí mo ti wà ó sì bá mi dárin ẹ̀dẹ̀ kí ló ṣẹlẹ̀ láti pé ẹ̀yin lẹ sọ pé ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gbúdúgbúdú fídírógún sojú ògiri sákọ́bà yìí la fi jẹ̀sùn àmọ́dún ń sojú ẹ̀mú la fi ń sìnkú alágbẹ̀dẹ mo dàgbò dì wọ́n rán mo ti dì wọ́n rán dàgbò mo dàgbò dì wọ́n rán mo ti dì wọ́n rán dàgbò ká tó gbọ́ kú ẹ̀dán ọ̀dẹ̀yìn Òṣùgbó kí ni ṣẹlẹ̀ ń bẹ̀ kí ni bẹ lọ́gẹ̀gẹ̀ bẹ̀ gan irú àmì wo nu. Balógun o ṣé bí mo ti sọ fún ọ lọ́jọ́ sí lẹ́yìn ìgbà tí o tó mú tó lọ lẹ́yìn ìkan bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn
ní kó pẹ́ bóyá òkú tó sin ẹsẹ̀ rẹ̀ ó yọ síta. òkú tí mo sin ẹsẹ̀ rẹ̀ yọlẹ̀ èmi balógun orí máyàlé kókó gbóhùn ẹkùn kan hà akọ onídẹrẹ ni mi abidẹlẹnu ẹnìkan òdìgbò lè sùn kọ́bọ̀ èmi kókó bí ọ̀tá kẹ́kẹ́ bí irin èmi wọ̀ bí alápá ọ̀tá bí rẹ́ aramọ̀ndèyàn tí sunú kòkò dúdú èmi ẹ̀fọ́ra burúkú tí mo gbé gbọ́ alájà lè mú mi. a nípọn lọ́rùn o a nípọn lọ́rùn o ojú rẹ tó lé ojú rẹ tó kó ògbólógbó ológbò òfin abojú wéré ajẹ̀dù èèyàn mọ́pò fólú ẹ̀fọ́ra tí sẹ́mọ́ alágàdàgodo ọ̀run bọ́rọ̀ bá wá rí báyìí kí ni tí wọ́n ṣe sí tó kó àgbò òfin nítorí ìwo. balógun o. pásá òfurá ó jánu àga òfurá àjáyè. àgbò mọ̀mọ́ ní bàbá wa fi bọ̀ ṣàbàrí ewúrẹ́ ní bàbá wa fi bológun ṣàbàrí ọ̀kọ̀dà olórí ológun ọ̀gbọ́dọ̀ kọ́kú bọ́ bá dijọ́ ọjà wọn ránṣẹ́ pọ̀ ṣàbàrí bọ́ bá dijọ́ ọkùn wọn ránṣẹ́ pológun. ibi à ń lọ náà rèé. ilé ọ̀hún dà. ilé náà láti dé yìí súnmọ́ ráàyè súnmọ́ bí àyè súnmọ́ ráàyè ó sáà nígbàgbọ́ nínú mi ó mọ̀ pé òun ò lè ṣe láburú fún ọ súnmọ́ mi. ọgọ tútú ìyá Bílákin. tútú. ẹ ǹlẹ́ ìyàwó o. ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdìkejì Adéjọkẹ́ ló pẹ́ òní. ọ̀rẹ́ rẹ tí ó wà ní jìnnàjìnnà kókó yáyé babalákin. ṣé o sí. ọ̀rẹ́ Lákin tí ó wà ní jìnnàjìnnà. ẹ ǹlẹ́ o bàbá. ayé kòrókòró ta ni wá. ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdìkejì Adéjọkẹ́ ló pẹ́ òní. ọ̀rẹ́ rẹ. ọ̀rẹ́ mi. ìwọ lọ̀rẹ́ rẹ. kókó yẹ̀yẹ̀. Lákin kí ni ìwọ fẹ́ kí èmi ó fi ṣe ọ̀rẹ́ rẹ ní àlejò. oúnjẹ tí mo jẹ kù ẹ bá ń gbé wá kí n fi ṣe lálejò. Abilakin èmi ló dé táwọn òbí rẹ fi ń fajú o ṣé inú wọn ò dùn bọ́n ṣe rí mi ni. Adéjọkẹ́ kò sí láburú wọkàn ẹ balẹ̀ bá a ti mọ̀ sí ẹ ní àárín. àti wípé aṣọ tí ìyá rẹ wọ̀ yẹn ìyá mi nírú ẹ̀. lóòótọ́ ni o mọ̀ pé ìyá mi náà máa ń wá sáàrin ìlú láti wá máa taṣọ fún yín. àwọn náà máa ń wá sígboro. gbogbo ọdún tẹ́ ẹ máa ń ṣeun ìyá mi máa ń kópa nínú rẹ̀ gbogbo ohun tá a sọ tá a máa ń mú àjọ máa ń wọ̀ ni. kò sí wàhálà ń gbà wọn. ó dàbí ẹni pé n ò gbọ́n tí ẹ̀ ń wí lẹ́ẹ̀kan. kí ni wá pé. bàbá mi mo ti sọ fún yín pé ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá lu òdìkejì ó ní mo mú wá. ọ̀rẹ́ tiẹ̀. ọ̀rẹ́ mi. ìwọ lọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́. Lákin bí ìwọ wí fún mi pé o fẹ́ rí bàbá rẹ ni
bẹ́ẹ̀ ni ìyá mi mo fẹ́ rẹ̀yìn àti bàbá mi. Ìyá mi bàbá mi mo ṣàkíyèsí pé látìgbà tí mo ti mú Adéjọkẹ́ wá sí àyìn mo rí i pé ẹ ṣe dáadáa sí mi, ìwà yín ò ṣe dáadáa sí mi bẹ́ẹ̀ tí máa ń ṣe sí mi tẹ́lẹ̀. ìwà tèmi ó gbọ́dọ̀ yàtọ̀ sí tiẹ̀ nítorí pé èmi bá ìwọ sọ̀rọ̀ ìwọ kò gbọ́. kókó yèyè. o mọ̀ pé ohun tí àgbàlagbà rí rí dùbúlẹ̀ bọ́mọdé bá gòrókò ojú rẹ̀ ò lè rí. kí ni wọ́n mọ̀ ń pa èèyàn àbìdí yànyàn tamọ ti yẹ ayé ti ta ni yéye wo àwọn náà nìwàkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ká jini lẹ́sẹ̀ ká pani lẹ́kún jayé. bàbá mi Adéjọkẹ́ ìwà ṣe èèyàn bẹ́ẹ̀. palima mo ń sọ̀rọ̀ ó lọ́mọ dáadáa ni ṣé wọ́n dọ́mọ dáadáa mọ́ ni. bàbá mi Adéjọkẹ́ wá nífẹ̀ẹ́ mi. ó nífẹ̀ẹ́ kí ló ń jẹ́fẹ̀ẹ́ kí ni wọ́n mọ̀ tó ń jẹ́fẹ̀ẹ́. ó mọ̀ pé oró ata kò tó tọ́ mọ́ lọ ata ni. wo bọ́mọ rẹ sọ̀rọ̀ kó má jẹ́ kí inú bí mi. ṣé ìwọ ò mọ̀ yìí pé Adéjọkẹ́ tí ìwọ ń wò ó bàbá tiẹ̀ ló pàyà rẹ̀. ó ló pa bàbá rẹ̀. òun gángan ló jẹ ìlú tí a ti bí bàbá rẹ̀ run. ni pé ẹ̀yin kọ́ lẹ bí mi. àwa la bí ọ àwa sì kọ́. mọ̀túmọ̀tú ugbedu awuye gbọdọgbọdọ fún akuro báyìí báyé ujẹjẹ wuye kweba idaye papa yesu egbọmbẹna. ọ̀sẹ̀. kókó yeye papa ye ti mú gẹ́lẹ́ mu tọ́bí ó gbọ́ mọ́túmọ́tú. ọ̀sẹ̀ rọ. ìmọ̀ ọ̀mọ́ná tó bá fẹ́ ká mú un ràárí èyí tí ò fẹ́ kárí ìwé ẹnìkan ò lè rí afẹ́fẹ́ ò ní fẹ́ kó bá kagi ọkọ má bọ̀. ẹ gbà mí. kókó yeye. káàbọ̀. kókó yeye. kórè. kókó yeye ìpọ̀pọ̀ yá. ìbẹ̀rẹ̀ ayé ògún gẹ́gẹ́ lórí bá fẹ́ tí èsì tán kú ẹni tí èsì tán kú ó ní bá fọ́ ní ìlú bìnrin níbi tí eégún ti lé akọ wọn kiri ìwòrì rẹ̀ kú eégún kò gbọdọ̀ ní babaláwo ìwòrì rẹ̀ kú eégún kò gbọdọ̀ ní babawo. ó sì kókó yeye. bójútó. kókó yeye. ìwọ́pọ̀yé o ìwọ́pọ̀yé. ìwòyà wòyò ìwòyà wòyò ìwòyà wòyò. àrùn rẹ̀ rù kó mọ̀ sọ. ìwòyà wòyò. wẹ́ẹ́ gbẹ̀bí ewúrẹ́. ìwòyà wòyò. wẹ́ẹ́ gbẹ̀bí àgùntàn. ìwòyà wòyò. ìwọ ó máa gbin ni o ìwọ ó máa gbin ni ó yá. Oya, oya. Ó ti délẹ̀. Ó ti bímọ. Ìpà. Kókó yeye. Kókó yeye. Kókó yeye. Kókó yeye. ó sì. Ikú yàyà. ó ti bímọ. Ó ti bímọ. ìwòyà. Kókó yeye. Ìpòyà. ìpòyà. ó ti kú. Ó ti kú. Lákì ó ti tó. Ìwọ ọmọ adarí wurun nù. Lákì. wá wo balógun tá à ń wí ìpá para rẹ̀ ó rò pé òun pajá ni torí ìlú bàbá rẹ̀ tó parun tí o mọ̀ ibẹ̀ ni ìlú ìyá tiẹ̀ náà. Wá wò ìlú tí a ti bí balógun gan tí ń ṣèlú bàbá rẹ̀ ibẹ̀ la ti bí bàbá tiẹ̀ náà. bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ òun kọ̀ lọ tulẹ̀ ní ìlú
tí a ti bí ìyá balógun ni. ṣọwárì ìwọ pẹ̀lú balógun ni ẹ ti di ṣóṣó méjì tí ò gbọ́dọ̀ fojú kanra wọn. bẹ́ẹ̀ ni ṣóńṣó méjì ni yín tẹ́ ẹ̀ gbọ́dọ̀ fojú kanra wọn. èmi àti balógun a gbọ́dọ̀ fojú kojú. bẹ́ẹ̀ ni èèwọ̀ ọbẹ̀ ni ẹ gbọ́dọ̀ fojú kojú. Adéjọkẹ́ kí ni ń ṣe ọ́ láti bí ijọ́ mẹ́ta mo ti ń ṣàkíyèsí rẹ nínú ilé ẹ̀ ń ṣé kì í sì ṣe pé wà àti bàbá rẹ jà. kì í ṣe pé mi àti bàbá mi ní àwọ̀ kankan àmọ́ láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn ni mo ti gbúròó Lákin mo sì ti lọ́lé wọn mo ti pàtẹ́wọ́ mi rẹ ní jẹ́ mi ní o. àtẹ́wọ́ bíi ibo o. nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé mo ti lọ́lé wọn mo kanlẹ̀kùn mi rẹ ní yọjú sí mi tó bá sì jẹ́ pé mo ṣẹ̀ ni ṣe bá sì pè mí á sọ fún mi. wàá wá ṣe sùúrù ni ṣáwọn ọ̀rẹ́ yín kankan ò sí mọ́lé rẹ̀. ẹ wo ibi tí wàhálà wà gangan nìyẹn o kò sọ̀rọ̀ ẹ̀mí kankan tó mọ́lé ẹ̀ èmi nìkan náà ni mo mọ́lé Lákin mo sì ti débẹ̀ mi ò rí bó ni mo fẹ́ wá sí. ó ṣe sùúrù ni bóyá Lákin rán ìrìn àjò tí ò sì fẹ́ sọ fún ọ kójú má bàa rú ọ. dákun ọkọ mi dákun ṣùgbọ́n. ìyá wa. ó ẹ sọ ẹ ǹlẹ́ o ṣí òsì. kọ́ má bàa sí ni ìyá wa ló lálejò. àlejò níbo làlejò náà wà. àní mo ní ó dúró dè yín bẹ́ẹ̀. mo tó sì fẹ́ torí rẹ̀ para rẹ̀ rẹ́ o. ẹ ǹlẹ́ o àti ń bọ̀. Adéjọkẹ́ ọ̀rẹ́ mi. ṣé pé wọ́n ló ń béèrè mi. èmi mò ń béèrè rẹ̀ mi. ó ti tó bí ijọ́ mẹ́ta tí n ò rí ọ rárá inú ni mo ní kí n wọ́ ọ wá Adéjọkẹ́. ìyá mi rẹ̀ ńkọ́. wọ́n wà àmọ́ Adéjọkẹ́ tí àmọ́ ṣé tó o bá tiẹ̀ wà rí mi ṣé kò yẹ kó o béèrè mi ní Adéjọkẹ́. wọ́n bínú sí mi ọ̀rẹ́ mi òkè yìí ni òjì arókè tòun wọ́n bínú. dáadáa o mi ì bínú ọ̀rẹ́ mi ì bínú. ṣọ́ wọlé. òun ò wọlé. ṣé ọtí à ń bínú ni. dé máa lọ. ẹ̀jẹ̀ tó rí o ìwọ náà ti dobìnrin nù o dákun torí Ọlọ́run má bọ́kùnrin ṣeré o bó o bá ibọ́kùnrin ṣeré pẹ́rẹ́ oyún dénú Ọlọ́run mo dúpẹ́ o ẹlẹ́dàá mi mo dúpẹ́ tó jẹ́ kọ́jú òní oṣojú mi Adéjọkẹ́ dákun mo fọlọ́run bẹ̀ o má bọ́kùnrin ṣeré o. mo ti gbọ́ ìyá mi ẹ ṣeun. wẹ́rẹ́ bọ́bà ilẹ̀ mọ́ bọ́ lónìí. ilẹ̀ ti mọ́ ọ́ níbo ló ń lọ níbo ló ti ń bọ̀. tó o gbọ́n tó bí ọ́ ni. ọ̀dà kò gbúrò mò ń bọ̀ láti ìlú wa mo sì fẹ́ lọ rí ọ̀rẹ́ mi Adéjọkẹ́ nìyí. wá gbọ́ látòní lọ àfẹ́ rí ẹsẹ̀ rẹ̀ kankan nínú ìlú wa mọ́
torí àmọ́ mi tó sú ọ. òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ọ̀hún. ọgbọ́n tí wọ́n sọ fún àbí ògbọ́. sórí rẹ̀ ò burú sórí rẹ̀ ò dàrú sọ ìyá wèrè ṣé wọ́n gbé ọ ṣépè. ó ní sórí rẹ̀ ò burú. ó ní sọ ìyá wèrè ṣé tí ń dún ọgbọ́n tó wí. olórí rẹ̀ ò pé olórí ẹ̀ bù. wọ́n ní bá wí tí ń dún ọ. mo gbé o olùmípa o olùmípa o ẹ gbà mí o ẹ gbà mí o mo gbé o yé ó bá yé mi jẹ mo gbé o yé jọ yé yé wọ́n fún mi lánàá kó gbé mo gbé mo yé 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 yé. Yàwá. Yàwá. Ẹ káre yọ̀dà fún yín. Kí ló dé tẹ wá sọ̀rọ̀ yín dàlù pamọ́ kù lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tẹ wá ń lura yín? Ọmọkùnrin ni àmọ́lé rẹ̀ àmẹ́yẹ tó sú ìyá wa àmọ́ bóyá àwọn ẹni kó má sì da inú ìlú wa irú láfi ní kó má wọnú ìlú wa irú. ìyá wa ṣé ẹ mọ̀ èmi ni àárín inú ìlú wa ìrí àti ẹ̀rí rí sọ́jú rí rárá. Bẹ́ẹ̀ni ìyá wa. Torí ìyún lẹ ṣe wá ní pé lẹ fi ń bí léèrè ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ìyá wa o. Ó yẹ ní o. Ẹ wàá mọ ọmọ èyí nínú ìlú. Àmọ́. Ṣé gbogbo ẹni tó bá jẹ́ aráàlú náà lẹ fẹ́ mọ̀ tán ni? Àti pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí inú ìlú bẹ́ẹ̀ bá sì rí kí wàá ní wàhálà tẹ̀ ń fà báyìí. Ṣé rí ìyọnu tẹ́ fẹ́ kóra yín sí báyìí? Ọmọ tẹ́ ń wòye ọmọ tèmi ni. Ọmọ àbúrò mi ti bẹ́ẹ̀ lu ayégún ni. Èmi ní mọ̀ wá wà. Ẹ má bára yín jà mọ́ o. Ẹ má kárí láì. Ọlá yìí ló jẹ ìyá wa. Ọlá ìyá wa ló jẹ o. Ọlá ìyá wa ló jẹ o. Kí ẹ bá sọ ọlá ìyá wa wò. Ẹni wọ́n bá ń kú mọ̀ mẹ́fà tó ní kankan ọ̀bá òun. Kálẹ̀ ti lura yín pa ní àyín ni. Gbogbo náà dandan tẹ̀ ń wí ẹ̀ mọ̀ wí. Ẹ̀yin Fáfúnkẹ́, ìwọ náà sì síwájú. Ọ̀kárí láì. Ǹlẹ́ o ọmọ mi. Ìyá wa. Òjòdú olóró. Òtóróró pẹ̀lẹ́ ọmọ àpàṣà. Ṣé bí àpàṣà ni wọ́n ti bí ọlọ́mọ? Eyín tó roró la fi mọ ń tó roró. Ń tó rorò la fi mọ ń tó rorò. Mo morúkọ tó ń jẹ́ mo sì mèwọ̀ rẹ. Ọlátẹ́rẹ́ lorúkọ tá à ń pe ìwìn inú igbó. Ọládùgbẹ̀ lorúkọ yeye tó bí ọlọ́mọ. Ìwìn dè yìí lábà ìgbòdì ìwìn. Bẹ́ẹ̀ni ìyá wa. Àbírọ́ ni. Kò sí rọ́ńbẹ́ ìyá. Dìde sókè. Ẹ sì ń yá wa. Sórí ọjọ́ kíjọ́ tó o bá ti wọnú ìlú wa ìwá tí wọ́n bá ti ń bi ọ́ léèrè pé ta lọ wá wá máa sọ pé mi lọ wá wá. Ẹ sì ń yá wa. Ṣé o ti gbọ́? Ó ti yé mi. Ó yá tẹ̀lé mi ká lọ. Ọkọ ìlú kára ó lé o. Ẹ ṣeun. Ẹ ọ̀tún. Mo jẹ́ yín. Mo kí ẹ̀yin náà o. Ẹ ṣeun. Ẹ kú ẹ̀tọ́ ìlú o. Ẹ ṣeun. Àwọn onílé ọmọ bá a ṣe. Ọkọ ìlú mo ti béèrè yín gbàgede lọ́hùn. Àwọn ọmọ wọn wá jóyè mi pé àgbàlá ní àyín lẹ́wà. Bẹ́ẹ̀ni. Wọ́n lẹ́yìn àtọ̀tún lẹ́wà ń bẹ mo wá ní kí n kúkú fọkànkan pẹyẹ méjì ntọ́tún náà lè gbọ́ sí ni tí mo fẹ́ bá yín sọ. Ẹ̀yin ọdún èwe ti súnmọ́. Mo wá ní kí n wá yọjú sí bẹ́ẹ̀ ṣe sọfálago kí wọ́n lago káàkiri àárín ìlú kí gbogbo àwọn èèyàn kan máa wọn ọmọ wọn wá ká ṣèwẹ̀ fún wọn kójú owó tó rọ́dún òun náà mo ní kí n wá rí yín fún wọn. Ẹ dákun ìyá Ọ̀sán ọdún èwe ti súnmọ́ náà nù. Ìgbà mélòó. Nígbà wo la ṣe kan náà. Kélédùn ọmọ ọjà ṣàìsàn ni àmọ́dún òjìnà kẹ́ni mọ́ mẹ́bùsùn jẹ́ ẹ̀ ó ti pé náà ni bí kádìjú ká láyìn náà ni. O ọjọ́ mẹ́jọ méje ọgbọ̀n ọjọ́ ó ti pé méjìlá ẹ gbà mí o lẹ́nu kádìjú ká yájú. Ìgbà mélòó. Olúwo ṣe elédùn Kélédùn ọmọ fàìsàn sí á. Tó bá rí bẹ́ẹ̀ ń pẹ́ aláàgọ́ kan láago káàkiri gbogbo ìlú pé tó ọdún èwe ti dé o ó sì di dandan kájọ sí náà ni àmọ́ ìyá ọ̀tún ọjọ́ wo lẹ lérò pé a lè mú tí ó yẹ wá. Bàbá mú ọjọ́ 21 lónìí nǹkan yóò bọ̀ sí ọjọ́ ọ̀sẹ̀ Ọ̀ṣun gangan bàbá ti ń sọ̀sẹ̀ tán lódò báyìí á káwọn èwe á sì ṣèwẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ni ọ̀tún àbíbò ni. Ẹ wíire
bá a ṣe ṣe náà nù ń wàá paláago ẹ bá ti ń dìde ní àyín ń paláago pé tó máa ń lago káàkiri gbogbo òlu pé tó ọdún èwe ti dé o a sì gbọ́dọ̀ jọjú péjú ṣe náà ni elédùn ọba ṣe alálẹ̀ ilé ọba wa ṣe o ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àdúrótì ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. ìyá Ọ̀ṣun ẹ dàgbà ẹ dògbò ẹ pẹ́ fún wa kéwékéwé ò ní kó a lọ́mọ. àwíṣe àfọ̀gbóhùn. àwọn ọmọ wọn dàgbà wọn ó dògbò wọn ó tà gbà wọn ó tó ń tà gbà ń ṣe ẹ mọ̀ ṣéun Èdùmàrè ó ṣe o ẹlẹ́dàá wo ṣe o. àwọn náà dàgbà á fọwọ́ pàwọ́ àfẹ́rìgì jókòó àní tètè kú ọ ẹsẹ̀ wọn. ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ ìwé ilé rìn náà tiẹ̀ tó máa rìn bí ìpàdé pé kínní. ẹ wá yíra bẹ́ẹ̀. àti tó tó lówó àwọn àgbà tó ní pé ẹni àwa lọ ọ̀nà làákò. ó pa mí. bàbá wa náà balógun ló ní wí fún yín pé ọ̀rọ̀ táwọn àti yín jọ sọ mọ́ ní kíní wọn ti wà ńlẹ̀ ní ìsinísì ìmẹ́kẹ́ ẹ máa bọ̀. èyí ò ní ṣeé ṣe mọ́ omi onílọ́dún wí àwọn èwe ọ̀dọ̀ yóò sún mo sì ń ká ọmọ mi lọ báyìí tó bá ṣeé ṣe kó má yé tèdè èyí yóò jú sí tí àti ọba ti wá yá mi àjẹkùnrin la ìgbélé lẹ́mí jẹjẹrẹ ẹja lọ bá ń jíṣẹ́ fún wa bẹ́ẹ̀ pé ojú ń kàn mí ẹ̀rín ilé ẹ̀rín ilé ìjọba yìí. tèmi tó tara yín náà ni èmi tèmi. ẹ̀yin ọmọ yìí ẹ bọ́yìn ẹ jáde bí àárọ̀. ìyá wa o ìyá wa ẹ kú ijọ́ mẹ́ta. ẹ̀gbọ́n mi ń kọ́. wọ́n wà bàbá náà ń kọ́. dáadáa làwọn náà wà. bàbá balógun wọ́n ní ẹ fojú kà wọ́n ní ìsìn lórí ọ̀rọ̀ àsọpàtì àwọn. ọ̀rọ̀ àsọpàtì ẹ̀gbọ́n mi ṣé wọn mọ̀ pọ̀ ní láàrin ẹ̀kọ́ ọmọ lọ́dọ̀ yóò sún lọ́wọ́ ni èmi ń kọ́ àwọn ọmọ mi rè wẹ́ lọ́dọ̀ yóò sún o tí n bá dé bí n bá ráyè n ó wàdọ̀ wọn bí n ò sì ráyè bá ríra wọn mọ̀ fún un lábọ̀. ìyá wa ẹ̀yin ọmọ ẹja lọ jàre. ìyá wa ẹ wo. ìyá wa. bàbá wa balógun tiẹ̀ ti wá bàjẹ́ lọ́wọ́ àbúrò wọn tó báyìí. ó ga ọ. balógun ẹ dákun ibẹ̀ rí mi lọ́mọ kékeré kẹ́ ẹ tó gbé mi sípò bàbá mi ẹ sì wá pè mí lọ́mọ èké náà ló jẹ́ ẹ wá bá mi ṣé ẹ wá rí tí mò ń rí àti tí mò ń gbọ́ ó mọ̀ lé ìdínú tí mo fi wá sọ fún yóò ti yé yín o. ṣé inú ìlú yìí ṣé mọjọ́ méèké lẹ́yìn ni àwò ajá ni wọ́n ní ọ̀gbọ́dọ̀ gbàgbé olórí àgùntàn ọ̀gbọ́dọ̀ gbàgbé léèrè bí ẹ sì jẹranko tó àwọn aráàlú yìí ni mò ń ṣoore fún kí ló wá mú wọn tó jẹ́ pé ibi ni ẹ fi ṣe àdápadàbọ̀ ẹ̀san oore fẹ́mi àwọn aráàlú èsè kọ́kọ́ fi abẹ́rẹ́ gúnra wọn wò náà wọn tó fi gọ́mọ ẹyẹ wọn lè mọ̀ pé bí ṣe ń sọmọ èèyàn náà ní sọmọ ẹranko lóòótọ́ lórí ọmọ tuntun gbà kó ń tí ó tẹ̀yìn ẹ̀ jáde lẹ́nìkan fún ọmọ ìyá Ọ̀ṣun àti baálẹ̀ ẹ dá sojúrú àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbọ̀ bá tásìkò àwọn aráàlú yìí wọ́n fojú ara wọn rí ẹni ibi láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. pẹ̀lẹ́pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́ níta bá fi ó bàjẹ́ ó ní bá a ṣe é sí ẹ dákun. ẹbí ọmọ sí ń bẹ ìgbàgbé ó ti ré bá ń tọ́ kọjá lọ oòrùn mọ́sọ̀kò ó ní tó mú lọ ìwọ̀n sọ kálukú gbá tàrí ẹ̀ sá ni. àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbà tí ọba tásìkò àlà yóò fòkú ọ̀lẹ́ hàn bí kún ló lóko bí pàkúté ni ó dínú ìgbẹ́. balógun ogun mọ̀rẹ́.
lẹ́tẹ̀ méjì mo pè ọ́ ó gbé àtẹ̀lódù tó lókun bá wáyé ayé akúwí lẹ̀gbọ́n apàjùbà kanlẹ̀ àwọ̀ rere gbó bí ó sí àtàpàkò bí ìlàgbà lọ́wọ́ rí ajá fún ìwọ olókun ṣẹ̀ní adé lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé ẹbọ ire gbogbo ni wọ́n ní kó o wá ṣe olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú ẹ̀yin èwe ti gbọ́ rírú ẹbọ níbẹ̀ ẹrú ti yín o omi òróró alákànní sàntara adé fún ìrẹ̀ tí ń tẹ gbígbóná ire ọmọ tẹ gbígbóná mọ́ nílẹ̀ yìí o ẹ̀rọ pẹ̀sẹ̀ nílẹ̀ tẹ̀. àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ̀yẹgẹ o. àbọ̀ mi rèé o a ti ṣèyí lọ́dún yìí o a tún máa lé sí lọ́dún mi. ọdún tó ń bọ̀ á pọ̀ jù báyìí lọ. àrùn ò ní gbà wọ́n mọ́ wa lọ́wọ́. orí wọ́ kọ̀kẹ́ o. àbọ̀ mi wá rí ẹ̀jẹ̀ lọ jíṣẹ́ fún ìyá wa. àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. bó o lára rẹ ilé ọ̀rẹ́ mi ẹ̀bẹ̀ tí mo fún ọ tí mo ní o fi máa pọ ọmọ ẹ lára báwo tó o fi pala ni. mo fi ń pala ń ò rí yàtọ̀. a kúkú rí yàtọ̀. àṣẹ o. Elédùà ó jẹ́ àrí yàtọ̀. àṣẹ o. ó tọ́jú rẹ̀. ìyàwó ẹ kú ìjókòó Adéjọkẹ́ pẹ̀lẹ́ bò lára rẹ. o ṣé o ṣé mo dúpẹ́. Adéjọkẹ́ dákun dìde lè wàá máa gbó rẹ̀. lẹ́kọ̀ọ́ ó yá lẹ́kọ̀ọ́ dìde. ó yá. Adéjọkẹ́ ò sì dákun. má bì í má bì í. yé ọ̀rẹ́ mi ẹ sì gbà mí ẹ dákun ẹ ṣàánú mi ó yá mu tó mu. ara rẹ̀ ó balẹ̀. Adùnní níbo lẹ bá mi gbúrò abiláki mi sí. arábíláki. ẹ dákun bọ̀rẹ̀ ń gbogbo yín kí ló dé tẹ̀ bọ̀ bí ilé abiláki débi tẹ́ bá ń bá wa ẹ dákun ẹ ṣàánú mi. ìyá wa Adéjọkẹ́ kò ṣe sí mú ọ̀kanú àwọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ́ọ́lé abiláki. ẹlẹ́dàá mi o. ìyá Adéjọkẹ́ jẹ́ kára rẹ̀ ó balẹ̀ tára rẹ̀ bá balẹ̀ ṣèbí àwọn ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn á sì wá abiláki lọ. ibi bí ò bá lọ gan kò dágbòmù débi tí ó lọ tára rẹ̀ ó fi lé ẹ dákun ẹ ṣàánú mi. yóò máa gbóyà sọ gbé fún. ẹ wá dákun. ìyá mi Adùnní ẹ bá mi wá abiláki mi lọ bẹ́ẹ̀ bá rí ẹ bá mi sọ fún pé ọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀ pé mo ṣàárẹ̀ ẹ bá mi wá abiláki mi lọ. pẹ̀lú Adéjọkẹ́. ẹ dákun ẹ wá bá ń bẹ torí Ọlọ́run. ilé ọkọ mi ó yá mu àgbo. Abilaki. Abilaki. Abilaki dúró. Ó ti dúró èmi ni Adéjọkẹ́.
Adéjọkẹ́ dìde. Adéjọkẹ́ síòsì. Adéjọkẹ́. Bílákin, èmi ló dé tó ń ṣe báyìí fún mi. Adéjọkẹ́, ó bì mí. Adéjọkẹ́, kì í kúkú ṣe pé mò ń sá fún ọ. Àmọ́ lẹ́yìn ìgbà tó wá sílé wa, bàbá mi sọ pọ̀lọpọ̀lọ̀ fún mi lórí ọ̀rọ̀ bàbá rẹ Balógun. Kódà wọ́n jẹ́ kó yé mi pé bá a bá rédíò nílẹ̀ báyìí tí bàbá rẹ dó báyìí ká kọ́kọ́ pa bàbá rẹ ká tó péjò. Kódà wọ́n jẹ́ ó yé mi pé bàbá rẹ burú pọ̀. Bàbá mi tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n lémi àti bàbá rẹ a gbọ́dọ̀ fojú kojú báyìí torí pé ó léwu. Ìdí nù. Abájọ náà lọ́jọ́ náà tó wá sílé wa, ìwà bàbá mi fi hàn wípé. Adéjọkẹ́, tí ẹ dúró náà, ṣé o kì í bá bàbá rẹ sọ̀rọ̀ lórí àwọn ìwà ọ̀dájú tí bàbá rẹ máa ń wù àti wá àfẹ́mí nìkan? Tí ẹ dúró náà, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bàbá rẹ òun ló pààyà Ọ̀ṣun? Rárá o, bàbá mi tí mo mọ̀ kò jẹ́ pààyà Ọ̀ṣun. Ṣé wàá máa purọ́ fún wọn ni? Abilakin, a ní bàbá mi ò lè pààyà Ọ̀ṣun, àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀ ẹ̀rí wo ló ní? O ṣeun, bàbá rẹ ló pààyà Ọ̀ṣun. Ọ̀ṣun Fúnkẹ́ àti wọ Ọ̀ṣun Kẹ́mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo mọ bá yín sọ, sẹ́rin téèyàn bá gbé lọ́wọ́ báyìí èèyàn mọ̀ mọ iyì rẹ̀ ni. Béèyàn ò bá mọ iyì rẹ̀, bí nǹkan bá fi bọ́ sọnù lọ́wọ́ èèyàn ọ̀tán nù. Ṣé rí ìyá mi ò gbénú kòkò ṣáwo mi tá à ń sìn yìí, kọ́lọ́mbó ẹja ńlá ti ń danú búrú, ìkòkò dúta fi bò sálá rẹ̀, ìkorò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ ti hàn rere. Ṣé rí béèyàn bá sìn lójú méjèèjì yóò mọ̀ ṣègbè lẹ́yìn èèyàn ni, kò sí ní tẹ́ ẹ fẹ́ tí ò ní ṣe fún yín. Ṣé wá rí kòkò tẹ́ ń wò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, omi ẹ̀rọ ní bẹ́ẹ̀. Ṣé rí omi tí ń bẹ́nu rẹ̀ báyìí báláboyún bá mú yóò bí wẹ́rẹ́, bí àgàn bá mú yóò tọwọ́ àlàbò sùn, bọ́mọ kéékèèké bá mú kò ní rógun gbóná, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín ni, omi ẹ̀rọ ni o, gbígbóná ládìẹ yẹ́yìn tiẹ̀ bọ́ bá balẹ̀ á dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ni, bó ti rí nù. Ṣé wá rẹ̀ tí ń bẹ́nu kòkò ńlá ìkòkò kejì yìí, gbogbo bíkíbi yálà nínú ìlú ni o, agbègbè ní àyíká ni o, tẹ́ ẹ bá gbọ́ pé àjàkálẹ̀ àrùn ń ṣẹlẹ̀ ńbẹ̀, tẹ́ ẹ bá ti bu omi tẹ́ ẹ fi wọ́n lẹ̀ káàkiri gbogbo bẹ̀, gbogbo ohun tí ń jájàkálẹ̀ àrùn gbogbo ẹ̀ ó pọ̀ ńbẹ̀, yóò dohun gbàgbé pátápátá ni. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ fún yín, ẹ mọ́ gbàgbé. Ẹ wò ó, ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ṣe ṣe nígbà tí wọ́n bá sí ńlé ni ó túmọ̀ sí bọ́jọ́ iwájú tí náà bá ṣe rí. Torí bẹ́ẹ̀ bá fọwọ́ ẹsẹ̀ mi torí pẹ́ ń bá mi ṣe nísìn, bó bá dọjọ́ iwájú ẹ̀ ní lè ṣe tara yín náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ti yín, bẹ́yìn náà ó ṣe ṣe tí ń lọ́jọ́ iwájú nù. Ṣé mọ̀ pé mi è gbélé, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ́ báyìí tẹ́ ẹ ti mọ̀ ó ti di tí ń nù o. Àmọ́ ìyá wa ẹ dákun, bí wọ́n bá gbé oníwárápá wá tí yẹn ń gbọ́n pìpìpìpì báyìí, ṣé bómi eléyìí bá tán a lè bu eléyìí fún un mu tí ó sì ṣe? Ẹ lè lò, àti pómi tó ń wò yìí kì í tán, èsùn ni bí n bá ti ń lọ ọlẹ̀ báyìí ni mi ò tún máa sùn sí. Níjọ́ ẹ ti dé tẹ́ ẹ ti dọ́dọ̀ mi ní àyìn ṣe pọn mi bẹ̀ rí ni, kò lè yé yín, Olódùmarè nìkan ló yé. Bómi ṣe ń wọnú àgbọn kò sẹ́ni ó yé o, bómi ṣe ń dẹnu kòkò yìí kò lè yé nìkankan, àfìyá mi ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ kò tó wẹ̀ mọ́ ọ̀tán. Ẹ dákun ìyá wa, àwọn ewé tẹ́ mọ́ já lọ́wọ́ lóríṣiríṣi yẹn, irú iṣẹ́ wo gan làwọn yóò ṣe? Gbogbo ewé ló níṣẹ́ tiẹ̀, ní gbogbo ewé pátápátá tó wà ní ayé ló níṣẹ́ kọ̀ọ̀kan tí ń ṣe. Ètè èèyàn báyìí tí ìmọ̀ di rẹ̀ ni ò tí ì mọ̀. Ẹ jẹ́ ti kan fi kan ṣàkàwé fún yín. Ẹ wo ewé ewúro amẹ́nudùn tẹ́ ń wò ó. Ṣé ẹ mọ̀ pé bó ṣe korò tó yẹ pé báwo ọmọ èèyàn gan bá bàjẹ́ báyìí á fi ẹnu báyìí àrùn ju àrùn mú. Tí ẹranko bá ń jẹ ewé ń báyìí
yóò mọ jẹ́ bí ìgbà tí ń jẹ ẹran ni torí pé oníṣẹ́ ti ń ṣe ewé tẹranko bá sì jẹ tó ṣiṣẹ́ lára ẹranko bọ́mọ èèyàn bá jẹ́ iṣẹ́ ìlọ́po ni ó ṣe lára ọmọ èèyàn bó ti rí gẹ́lẹ́nu ẹ má fojú di ewé kankan o kò séwé tí ò níṣẹ́ tiẹ̀ ewé gbogbo kìkì ògùn ni èyí tá a bá mọ̀ òun là á ti mọ̀ bó ti rí nù. Ọ̀ṣunkẹ́mi ìwọ bá ń lọ yẹ̀wò mi igba olókùn tí ń bẹ ń bẹ lọ rè gbé wá fún mi. Balógun. Ìyá Ọ̀ṣun. sí ò sí o. ó sí ọmọ rí ẹ̀ sọnù. àwọn máa wá kí ń gbà náà. wo inú ilé mi. mo wọlé tọ̀ wá torótoró ni o iṣẹ́ ikú ni mo wá jẹ́ fún ọ. Àgbẹ̀dọ̀. bẹ́ẹ̀ ni mo sọ. èèwọ̀. gbogbo ẹran tẹ̀mí soso ju ojúṣo tèmi báyìí kí ló mú ọ tó tú wọn lẹ̀. ó ti jẹ màálù lónìí odókun ẹran ọ̀fọ̀run ṣe fàájì bẹ́ẹ̀ ni sọ̀hún ìwà títa ni. ẹni ó mójúṣo okùn lèmi èmi náà ló yẹ kí n mà ti tú. ọkànlá rẹ jẹ ẹran tó bá ti sá lọ gbà tèmi dandan ni kò gbà mí ọgbà ìwọ tó bá sọ̀rọ̀ mọ́lẹ̀ ni kò mójú tẹran rẹ ẹran tó bá ta fèlèfèlè tó bá ti dọ́dọ̀ tèmi ní àyìn dandan ni kí n tú lẹ. ó ti á jẹ màálù odókun ẹran nù ẹni ó mójúṣo okùn ló yẹ kó jí ó tú. apá ńlá ní ẹni gbogbo tán náà sọ̀rọ̀ ìrọ̀bọ ní sògùn lágbẹ̀dẹ èmi ọlọ́kàkà ti rí òkè tí kọlọ́gbò láyà ńlé olúgbè ti rí kálá ní wàrún ikú dẹ̀yìn lẹ́yìn àdé. níwọ. ní mólè ká mọ̀ yan. ngbà. irọ́ ni ẹ̀wọ̀ oríta ikú ìpẹ́ta lọ. Balógun. kí n mo wí fún ọ yìí. ṣé wọn ò ṣépè fún ọ. mo wá jíṣẹ́ ẹkú fún ọ ní ọ̀tẹ̀ lọ́mọ. ọmọ tí pamọ́ lọ́mọ. ọ̀tẹ̀lé èmi bẹ́ẹ̀ ni mo wí fún ọ. èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. lọ́nà tá à ń tiẹ̀ kọ́ ń dídọ̀ ọwọ́ dáná tó rò pọ̀ mẹ́wé. ta ló kọ́ wọ ní kíkà ẹsẹ̀ tó rò pọ̀ máa wo. ọ̀pọ̀lọ́ lè bí wájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí láta ó sì kàn dínú yọ. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. èmi mà ní. kaniọ́. èmi jìgánú gbókèrè wàrọ̀ ní ti jákọ̀ tó dìbò ogun mọ́ yá. níbi náà. ikú ńlá lèmi tí mo pakú jẹ bẹ́ẹ̀ yẹ ẹrú wá bá pẹ́ yẹ tiẹ̀ jẹ kì í ṣe wọ̀. mo wá rí kó o ti ṣe tọ́tọ̀ fẹ́. ìwọ ìjọ ọmọ pé gùdùgùdù ni mi ò ṣe jẹ ọkà ni mi ò ṣe gbé sápò aṣọ ìwé ni mi ò lẹ́nu wọn mú jẹ́wọ́ ìgbé ni mi ò ní ìrìn àtú eégún ni mi ò lẹ́rìn adìyín má bá jà rẹ bá lòun ọkọ̀ pọ̀ lọ yóò rú sọ lẹ́nu tó bá mu wá láfọwọ́ ní ìjà. eyín lèmi ń ṣẹgbẹ́ egun tiẹ̀ ìjà kì í ṣẹgbẹ́ àpamọ́ lórí ọ̀gá káyé tiẹ̀ òkú lóró àkèké gbéjà tiẹ̀ kàn sẹ́yìn ológin ní ìmírẹ́ kọjá èkúté ilé tiẹ̀ ń gbàgbà ọ̀sùn àwòyú awúrẹ́yìn kọsàn gómi lẹ́jì ọ̀jẹ̀ tujẹ́ pẹ́pẹ́yẹ yóò jẹ́ ọ̀tá pátápá lónìí bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún. mo rọ ọ̀pọ̀ mẹ́ta láàrin òkú mi yóò jọ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ mi jẹ́ kí n tó mọ bá dẹ́sẹ̀ ìjà ni mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà mo ṣiṣẹ́ mo jìyà ní kí n tó rẹ́rù mi kì í ní ọlọ́fin ó dífá fún wọn lẹ́ẹ̀fẹ̀ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́ gbọ́bẹ̀ ifá ní akẹ́kọ̀ọ́ lásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kan lọ́sàn máa fọ́ Ológbòmọ̀ṣọ́ ń ju ẹnu abẹ́rẹ́ rẹ̀ gbóró náà wọn kà kórógún jà yín wọ́n gbáyé kórí omi wọ́n mú ọ̀já bí wọ́n fi pàkájà lẹ̀ ilẹ̀ àmójúlẹ̀ làgbéwú ẹgẹ́lẹ̀ àmójúlẹ̀ làmúgbòmù àwòdì ipa ẹran bá fojú náà ẹgbẹ́ yóò fi ṣẹ́kù gbọ́nà ilẹ̀ èmi ò dégbòdewé mo débi ìjà mọ́tẹ́kùn mo pẹ́ lókun títí mo débi ìpè mi ò kò jẹ̀gbọ́n kó so títẹ́ ní òwájú adébáfún ní ajé abidjan wẹ́rẹ́ ń yọ olókun kìràkì tó dòkó onígbò ọ̀sàmọ́lẹ̀ igbó ńlá là á sì tó àwọ ipa lọ ilẹ̀ àmójúlẹ̀ làmẹ́wẹ́ gẹ́lẹ́ àmójúlẹ̀ làkúbọ̀ bá wòdì nígbà yẹn náà bá fojú náà fẹ́fẹ́ wọ́n ti sẹ́kù gbọ́nà akákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kẹ̀ lọ́sàbà fún Ológbòmọ̀ṣọ́ ńjọ́ tí abẹ́rẹ́ rẹ̀ gbòòrò náà ọ̀nà ìpàkọ́rọ́ bojú ayé wọ́n gbáyé kórí omi wọ́n mú ọ̀jà dúdú wọn fi pàkàjà lẹ̀ ǹdé mo fẹ́ rí ọlọ́ọ̀kan mi báyìí ǹdé. bọ́sìn.
dẹ́rù eléwo ìyá ọ̀sùn ìyá ọ̀sùn ìyá ọ̀sùn ayé mà dé o ayé nìkan ìyá ọ̀sùn ìyá ọ̀sùn. Abájọ náà. Bàbá mi ò sí nílé, ìyá mi sì ti rọdò. Ẹ ǹlẹ́ o. Ayé o. Abilakin, mo fẹ́ kó fọkàn ara rẹ balẹ̀ fi èmi àti bàbá mi lẹ̀ ó gbúrò gbọ́ ó dìgbà. Dúró Adéjọkẹ́ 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 wá àárín Adéjọkẹ́. Adéjọkẹ́ lónà kí ni ń ju ọ lọ́wọ́ tí èfi jólẹ̀ láàdì ọkọ̀ òsùn irú ọmọ wo lọ fẹ́ yá ìyá rẹ̀ ń bẹ́ bí ó sùn sí òfin wàhálà pa tèmi ti jẹ́ tó fi wàhálà pa mí mo ní wọn mọ kankan nù tó ń bi mí kò yé mi wọn mọ pẹ́. Balógun irọ́ báláwo ni wípé ẹ mọ̀ kankan nípa ikú ìyá Ọ̀ṣun àtọmọ ẹ̀. mọ̀mọ́ lógo mọ̀mọ́ dáràn ìyá Ọ̀ṣun èmi ló ń bi pé mọ̀mọ́ ń pàkú ìyá Ọ̀ṣun tí ẹ̀ dúró gbogbo abúlé tó yí mi po ní àyín lábàsábà tí wọ́n bá gbọ́ pé ntọ́mọ mi ń fẹnu sọ̀rọ̀ ojú kí lọ fẹ́ wọ́n fi wò mí bílẹ̀ bá mọ́ ọmọ pé ògiri létí èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀ etí ọba ń lé etí ọba lóko èèyàn ní pẹ̀lú èmi bí ẹnìkan wọn máa ń pa kú ìyá Ọ̀ṣun kankan o. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo ní ẹ̀rí tó dájú wípé ẹ̀yin lẹ pa àwọn méjèèjì. wo ọ̀yá wọlé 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 n ò lè jẹ́ wọn ó di ọmọ mi n ò lè gbà kí wọ́n kan léyìn ọ̀kan ọ̀yá wọlé wọlé wọlé. tó bá jẹ́ mi bàbá rẹ̀ ọ̀yá wọlé wọlé kọ́ lọ́ọ́ rẹ̀ sùn. abẹ́ ìwà gbà mí. ìṣòro ti pàdé dán fẹ́ mọ́ lájà ṣé kìí ṣe pé ológin ni ọmọ ẹ ti gàjà ojú rẹ̀ tó lé tó kó báyìí àbí irú eléèrè ọmọ wo lọmọ yìí àwọn ò fẹ́ ya orí mi wo ni ṣe báyìí ooo. Adéjọkẹ́ ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá àmọ́dún òní dun kámẹ́rin tuntun lórí àtẹ bọ́dún bá ti ń dún báyìí pèrègùn amáwọ̀ tuntun bọ̀ àwọ̀ títò tó bá mú wáyé tòtó mú rọrùn ọmọ aráyé ò ní bọ̀ láwọ̀ jẹ́ bá a bá bẹ́ tí ọ̀gẹ̀dẹ̀ lóòrọ̀ kó tó di lálẹ́ yọ̀ lágbà tuntun ni ọ̀sàmọ́dún ìṣù ọmọ jìnnà fún ọ jẹ ó rí ọdún ní tó ṣe lọ́dún yìí igba ọdún kan ní ọ̀jẹ̀ àníkún ọlá àníkún owó àníkún eré gbogbo yóò máa jẹ tiẹ̀ ò ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ tìlù ti fọ́n ni mo fẹ́ ya rẹ̀ ńgbà tí wọ́n fẹ́ ya rẹ̀ balágbẹ̀dẹ ni bàbá ya rẹ̀ kọ̀làkọ̀ságbé ọmọ ọlálẹ́mi nílé ológun ni wọ́n ti bí mi kékeré mo ti mórí ajagun jẹun wálé ayé ńgbà mo wá pé wọ́n fẹ́ ya rẹ̀ àwọn kan pé ha ẹ̀rù ní bà wọ́n ìbí ya rẹ̀ òun lórí bó ṣe rí gbẹ̀múgbẹ̀mú yìí nínú ọlá ara mi nìwọ náà bù tó fi rí bó ṣe rí yìí kò sì sí nǹkan méjì tí ń bà wọ́n lẹ́rù níran bàbá mi takótakó làdẹ́gúrú ogun bá ní àjàwẹ̀yìn lọ́mẹ̀sán wù mí ogun ojoojúmọ́ ló mú ilé bàbá wa sú ọmọ ojó lọ ọ dàgbà ó dògbò. ọ ṣàmọdún
Adéjọkẹ́ Déjọkẹ́ Déjọkẹ́ kí ló dé ń bọ̀ lọ wà. Ara fún mi gbogbo bí mo ṣe ń wúre fún ọ ọ̀lànà kò tiẹ̀ wí gbólóhùn kankan ṣàṣẹ kí ló dé. bàbá mi mo kúkú ń ṣàṣẹ. kí ló dé ọ̀dọ̀ mi nìkan wà bí n bá jẹun bí mo yó èmi nìkan mọ̀ mọ̀ ṣe gbogbo tí mò ń sọ látàárọ̀ ò wí gbólóhùn kankan mo lọ́ọ̀ ṣàṣẹ sí tí mò ń sọ fún ọ. bàbá mi ìbànújẹ́ ni ò jámọ́ ọdún ọjọ́ bí mi ò ní ó dùn ẹ̀yin lẹ fà á. kí ló dé ṣé mo bú ọ ní àbí mo nà ọ. bàbá mi lóòótọ́ ni wípé ọkùnrin takuntakun ni mí nínú ìlú tá a wà yìí àti wípé jagunjagun tó gbójú ni yín ẹ sì ti ran àwọn èèyàn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ àmọ́ àwọn èèyàn ò fojú ire wò yín bẹ́ẹ̀ sì ni wípé wọn ò sọ̀rọ̀ yín dáadáa. amóore sún ní í ṣe làwọn aráalẹ̀ yìí kí láǹfààní tí ń bẹnu ẹni tí mo ṣoore fún tó fi bí sán fún mi padà. èmi ò pé gúnyẹ́gúnyún ayé kankan ọmọ sòdó poroporo n ò sì pé kí rokarọ́ kan ọmọ gbọ́wọ́ kọ̀ọ̀kan sókè tèmi ni wípé kí akálòlù ọmọ sùn rárá kìyà mi. wọ́n mọ̀ pé jagunjagun ni mí kí ló dé tí wọ́n tọ́ mi awù wo Déjọkẹ́ má wò yún ọgbọ́ kò sí ọmọ wòyíra kó mọ́ bá ẹrúkẹ́rú abilala lẹ́nu. ọmọ wòyíra ọmọ bá arágbákígbá igbákígbá ni kẹ̀kẹ́ sọ. ọmọ kankan ò ní sẹ́mi rẹ̀. Adéjọkẹ́ ọ̀rọ̀ ló délẹ̀ báyìí kí ló fẹ́ kí n ṣe. mo fẹ́ kẹ́ ẹ ṣe ìpinnu fún mi wípé ẹ ní hùwà ìpáǹlé mọ́. ológun ni mí ẹṣin mi ò ní ká ayé lọ́kẹ́sìn lóró bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́ tí wúrọ́ ẹ ṣe sọ́lọ́dẹ́nu lé bá gbọ̀nrín bá dánrú ẹ̀wò lóko ọjọ́ lọ́ta ọmọ mi ọmọ láṣọ ọmọ nídé bó ti má fi bìsí ayé mi ṣe ọmọ mi ní ojúkun ẹ. Adéjọkẹ́ mo ń ṣèlérí fún ọ lónìí mo ti kúrò lójú oró tí wọn ò jẹ́sẹ̀ yóò tó lé omi látòní lọ mo kúrò nírú ọ̀kẹ́rẹ́ tí òjò mi ọba ò tòrò mo ti ṣíwọ́ ogun ró wọn ní bẹ́ẹ̀ ní kankan fáńkápọ̀ wọn mo ń ṣèlérí pé gbogbo ohun tí ọmọ jẹ́nu rẹ̀ ó dùn ní màá ṣe fún ọ lóòrèkóòrè ọgbọ́ ọ̀kàrí. Lálùwẹ̀ bàbá balógun ẹ dákun mo fẹ́ rí yín ni o. láàjì ṣé ò sí. ìdá ń bọ̀ o. yóò rí ìkẹta lówó ẹ̀ láàjì. ta lolúwẹ̀. èèyàn kan lẹ̀kùn ní ìsìn lọ pàṣẹ òfurá pàṣẹ jáná àjà òfurá àjájì bó nílé ọmọ òfurá olè ọmọ kò. ta lolúwẹ̀ rí. èmi ni balógun tí ọ̀tọ̀ bí gbogbo filenge rẹ gbogbo ìwà àfẹ̀mí tí wo ìfẹ́ rárá lágbára kankan àbẹ̀yẹn kan tó tiẹ̀ lọ́lá láàrin ìlú tó jẹ́ pé inú máa bí ọ ni ṣé kò tọ́ bí gbogbo agbára rẹ ò náà rè
ẹ kàn ní ìsúnmọ́ yín ni ẹ wo ìrònú dorí àgbàkodò ìrókò pupa. kàkọ́kọ́ yẹ̀yẹ́. mo gbéṣẹ́ fún yín mo ní kẹ́ ẹ bá ń ṣèwádìí balógun lórí ọ̀rọ̀ Abilákin ẹ kọ̀ ẹ ṣe ẹ má jẹ́ kí balógun pa Abilákin máa ń lọ. kọ̀kọ́ yẹ̀yẹ́. ìrókò pupa. iṣẹ́ tó gbé fún wa káwádìí balógun àti wádìí ẹ nínú ìwádìí wa àwọn àdìgbé balógun léèwọ̀ ó léèwọ̀. kí lè wọ̀ náà. èèwọ̀ balógun ni pé kò gbọ́dọ̀ tẹ àdímọ́lẹ̀ láàjìn. bẹ́ẹ̀ni. tàbí kó dá àdí kọjá láàjìn. bẹ́ẹ̀ni. kò gbọ́dọ̀ dá àdí kọjá láàjìn lásìkò tí gúnyángúnyán ayé ò gbọ́dọ̀ sọdún poroporo káwá ní pé ó dá àdí kọjá láàjìn ńkọ́. yóò kú ni. yóò kú. bẹ́ẹ̀ni. ṣé wo mọ̀ pé ẹ̀ńtẹ́lẹ́dùá ò lè mú Elédùà tí ìsọdá rẹ gbogbo agbára rẹ gbogbo kìràkìtà rẹ gbogbo àfẹmí ìwà èmi nìkan kò sẹ́ni tó lè tó mi ibi ọbọ ọdẹ rè. ṣé kò tán bí akínyẹ̀yà rẹ.